على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه وسلم. فالسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام. أدعو كفوا الله أشهد صلاة فانا بمحمد صلى الله عليه وسلم. أتودبني أدعو الله بأ الله أن تيوه نينو أنوري تتسوى كودي أسيكوي أتونكي أني كوكان وكابو سيوري إتوين إتوى إتو البيان واتبيان ile ti o ma nde se ti gbo eni kokan wa ni gbogbo ojo jima nigba ti ago meta to ma nkoja iseju medogun akotun eto na lo tun ti de se ti gbo wa ni eni bayi gbogbo eyin baba wa eyin mama wa eyin anti wa te wa nile eje ka tun farabalẹ ka tun jo gbo eto na ile ti o ma wa lati enu awon fadilatu sheikh al ustad al imam abdul hakim abdul rahim al kutubi انت الله بالله سبحانه وتعالى توفيشي ولوداري اتي ولوداسي لا الي اكو مركز انصار السنه الاسلامي الي توفي كالسي ايلو اولوغون ان بي الله بالله سبحانه وتعالى نينو انوري كما صلى اجا كاري وان بي ني اوري دادا ايتو نو تون بيري ني بيرو با اجا كا فارابالي دادا لاتي غو ايتو نا فالي تفضل المشكور الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه وتبع هداه إلى يوم نلقاه وبعد لن يتي فن الله أشي الصلاة فن النبوة محمد صلى الله عليه وسلم لا دا صلاتنا كبا وراي النبي ati awon sahaba re ati gbogbo awon eni ti won ba tele lana ojise Allah Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo igbende alqiyama alaina ki gbogbo awon ya wa ati awon baba wa ti won gbo wa nle aki gbogbo awon alfa wa na ati gbogbo awon ti wa ti ohun wa yi ndodo won latori radio 103.5 fm ambelo ba wa subhanahu wa ta'ala akudo wa ta jo npade ara wa ni gbogbo jo jima jima bayi olonda ku ma sa gba lesin lowo wa amen ki se ojo tolohun ka ni o je tolohun ma je mu kan gbogi ni tolohun fi ma ntewo gbase aniya wa olon ma sa jojo ti e amen aniya wa olon ma sa jojo tori tolohun gbogbo awon amradul qulub awon isan kan ti ma n ba niyan je bi ka ma se kari mi ni ka jore ni loju ni olorun dakun ma fi sadanwo fun wa o atawa ta ma so ati gbogbo jama naa ti o ma gbo wa olorun dakun ma se aso eni kankan wa bakan naa asadua fun awon ti won n se igbowo eto yi olorun dakun ma se aso won lesun lori onawo onara ọna làákàyè ọna gbìyànjú àwa mọ wọn àmọ́nà mọ gbogbo wọn ẹnìkan péré náà la fojú kanjú rí láàrin wọn ọlọ́dà kò mọ sábà wọn sanwó lẹ́sùn lórí. ètò yìí òun náà ni ètò albayan ọ̀tíbíyàn agbọ́nrin bíi àwa ń sọ̀rọ̀ lé lórí láti ọ̀sẹ̀ tó kọjá òní pé kínní ń jẹ́ sunna àti sí episode 1. Eléyìí ni ó máa jẹ́ episode 2 tí ó máa continue bẹ́ẹ̀ díjọ́ tó lọ́n bá láti bọ́ sí ibi agbọ́nrin mi. Ibi àwa ti dúró lọ́sẹ̀ tó kọjá ni pé ṣé dandan ni ká tẹ̀lé sunna ni. Àti wá fi sí ìṣeun ni pé dandan ni sunna o. Dandan ni kí la pé? Dandan ni sunna. Dandan sì ni ká tẹ̀lé sunna. Dandan o sì ní ká ṣe sunna tọ níbi àwọn alọlé ní gangan ni pé èyí ṣe tó fi jẹ dandan èyí ṣe tí sunna fi jẹ dandan kí ló dé tó fi jẹ pé dandan ní sunna tá a fi gbọdọ mọ ṣe ìdí méjì la ṣàlàyé. Ìdí àkọ́kọ́ nítorí ẹni tá a máa ṣàfitì sunna sí ọ̀dọ̀ rẹ̀ nítorí ẹni tá a máa ṣàfitì sunna sí
بولوم غاغاتيري يو لا نبوا محمد صلى الله عليه وسلم يدي ان كوكو جا مو بي اه انو غوغو بي يان ما نو لوتلي اولوتلي بي يان يان سيان سيو كان لا بي نتاو مو تلي ري ابي يان يان اميرو كان لا بي نتاو مو تلي ري ابي يان يان مكاتانا كان لا بي نتي او مو تلي ري اني تو لا لافيا لاتي تلي اونيتاني النبي محمد صلى الله عليه وسلم lo fi jasi pe eni ti o ma be lori alaafia tesin olorun ba nbe lara re o na le ni to na ba le ma tele annabi sallallahu alaihi wasallam eni ba si tele annabi kini tele o jama sunna igba ba wa so di o tan die na ni won ba na ni a wa pada si bi pe ki lo lu wa wa gan wa so nipa ka wa tele sunna e a tun ma so teni lo na ri oro ti si ton lo tan nabi olorun mo ju tenu wa jade amen oro fe nu afu ni wa si ni koko daran awon agbo wa si na awon nu wa daran latara re onu kada tun pada tun wa daran latara awon agbo wa si tori to n ba ti koko so fe nu o koko daran ko so fe nu awon eyan o daran latara re pelu pe mo tele fe nu re won si na onu tun pada wa daran latara awon eyan pelu pe gbogbo ibo ba ti po to ba ti si na won si le onu re olorun dakun ma ja wo so fe nu o amen ma ja so ti pe mi na wi nu ko sin ti o sele olorun ma si wa be o ogbon ta ba ma wi oluwa jo ma se de de qala allah amen qala rasuluhu qala sahaba asoye olorun ma sa fun wa amen agboye gbogbo bi ta ti ma gbo wa eko ni atawon karakara ogun se ti tohun wa yi nde gbogbo wa na olorun ma sa ja gbo wa ye ọlá alqur'an alkarim ani dandan ni kini sunna dandan ni sunna e si to ba fe akoko ni pe iru eni ti sunna fi ti sodo re ta ni sunna pada sodo re annabi o pa salaye yo ni jejo be ni ti o ba gbo ku lo ri wa lati le gbo iba ma ni ti a le lelomi ti pe dede o lo n ti gbo ti e page kan be lori facebook the imam kutubi online e lo be gbogbo ta se lori video yi ni nbembe won si ma ngbe audio re jade na ta ma send there sori awon group daru ahmad bin yasir kini collectors also ala kulli hal ati man tin je sunna podo annabi la fiti si ani pada be mo amma kilo di ta fi gbodo tele ani tori en to ni sunna tori annabi wa muhammad sallallahu alaihi wasallam idire oni ba annabi wa muhammad sallallahu alaihi wasallam iru ije yan re ko se ni ori be mo ni alo mo yi eni ta ma n tele to kan ma n bale ni pelu bọlọrun oba si da akoko ni pe lati kekere annabi wa muhammad sallallahu alaihi wasallam ko to di pa annabi o dagba imo nla kan sele si imo ni pe malaika jibril o si sokale wa lati oke loke sama ngbe o sokale to tori ile o si giri annabi muhammad sallallahu alaihi wasallam laarin awon egbe re ko si meni meji o si deyan annabi dele ko si meni meji o si bere si ni la igba ya annabi ko si meni meji o si gbe okan annabi o si kini o gbe ati annabi jade sallallahu alaihi wasallam igbo gbe ati annabi to gbe okan annabi jade nta annabi fi yato si gbogbo en tawon eyan won tele nu won tele se wo won tele ale gba o won tele mu kadamu ta lo mo tele annabi wa muhammad la fi ni sunna ni lo je dadan sunna ni o se ma se nkan mi tori pe tan pe ni sunna ta la fi ti si ki sa fa kankan lo ni sunna ta lo ni sunna annabi to ni la wa so ba ti se gbe saye re yi awa la igba ya annabi wa muhammad sallallahu alaihi wasallam awa gbe okan annabi jade igba won gbe okan nabi jade gbogbo to wa je idoti awon ta npe ni amradul qulub awon aiso okan awa fo gbogbo e mo kanga kanga ko ni gba ya nabi titu wa si pe ru e data nabi je gbogbo tin je idoti okan tin be lara gbogbo awa to ku in be lara ti mi in be lara ti e na ko si bo ba ti le lo marun ki o n kiun to okan re si lawon do ti ko kan
من الحقد والضغينة والكراهية والحسد والغل tari be mo nu awon eda sunna je dada bi o je dada tori ko si nkan mi ko si lana mi to ba tele afa agba kan ni o mo dari won be to afa agba ti o mo wa dari won be won so operation won lagbaya ti e baba lagbaya re tan gbe ati re jade boyo ni heart problem ai saya an so ninu igbaya ni only ni heart problem only ni heart attack only ni hole in the heart atawa isan I saw kan tan ba na gbo kan ti e jade nti o mo be nbe nu gbo awon ke tan le ri fo ah le ri fo ba operate re tan ko to ko lo hospital kan yo ti mo ti ke tan yan ama nabi wa muhammad sallallahu alaihi wasallam o kan nabi mo kan ga kan ga ta ba wa ni o wa se sunna eni ta ni o wa tele ri a tele jama ba ni tele a tele jama ba ni tele a tele jama ba ni tele Olorun o mo se ati wa lulu tele nabi wa muhammad amen idi akoko re ti sunna bi je dadan bi eni ave tele eni o mo kan ga kan ga ikale keji to tu wa ba nabi sallallahu alaihi wasallam oni gbo lohun tu wa se nabi ni masum kila pe masum kila pe jama masum ituma masum ni pe eni ta ti protect de bi pe intin je awon jankan jankan nu ese e le ba lowo re e le bazina lowo nabi e le boti mu won lowo nabi annabi o le ta tete annabi o le jale annabi o ni soro eyin annabi o ni se tembelekun annabi o ni se keta annabi o ni ma repu eyan e le kowo masala sifat nabi koko je e ni ni ki yawo yin o lo ri gba mo ran lowo nabi ko si ma fala ko e si ni ko wo zaka pe pe fa won talika ko ma lo re fi kan le ti e ba won tan pe lawon alfa tin se le ni annabi muhammad sallallahu alaihi wasallam lahu isma annabi ma'sum ko le dese ni gbogbo awon te pe lawon jankan jankan awon ese to le mu ni kan gba ko waju olohun olohun lati so annabi ko nbe ko le je a je pe in ta n pe ni sunna o in ti o ni mistake ni tori odo eni to ti wa odo eni ti e se mistake ni yo ni ke mistake ta n wi on la won kini ese ko si le ese mistake bi message to me pass fun wa a je pe oro anabi o le ever je mistake ise anabi o le ever je mistake intan setan nabi lowo si ko le ever je mistake ibi to ti le ri ke ah o mo se kini kan o mo ku die yo je mi oro gbe si aye ko ni je ni bi oro esin ta fi ran bo n bi oro gbe si aye ke bi pe eyan lo na ije eyan ni o mo wa han lara re ojo ta nabi nko ja ngboro madina to wa lawon agbe iso kan wa nbe tan fi san nabi lalejo anabi wa ri ma tin gbe tan fajile si e tun fajile si ni e kiki ni bole ko jade lawon na ba gbo lawon na ba kan ki bole igba ti o dodun mi de so ni o jade ko ba jade dada anabi na lo complain bi ah injo ni ta de je gbe so yi fun wa a mo bo ti soju loyin o se tun wa di bayi
gi lo sele ani annabi ah in ta mo fi si won na lo ni kaki wala ah mi ga so temi ni oro le aye yin yi hun antum a'lamu bi umuri dunyakum wa ana a'lamu bi umuri akhiratikum eyin le mo oro le aye yin ju ama to ba ti doro esin emi mo mayun ju lo jama muslimi yesin ti sunna mu wa osiki ni be love just be in tan pe ni sunna ko ni kini ni mistake in tan pe ni islam ko ni kini ko si mistake me eni ti wa nse islam o tan pe ni muslimi o le ma wa si mistake eni tan pa wa nse sunna nabi te mo pe ni ahlus sunna o le ma wa si amo hun ni o se mistake sunna to lohun duo tin ni o le ever je mistake injo wa mu alu sunna na se mistake injo to na ba tin fi sunna le injo to ba ye ke gbogbo alamori re sunna lo ndi mu o le se mistake ama to ri pe eyan ni o le mo le di mu tan yan yan yo wa fa ko mo lawon mistake kan mistake meji o didi melo bayi ta si gbodo se sunna didi meji idi akoko ni gba nabi muhammad gbogbo aisan to le mu ni sise ati foku gba ya nabi ikeji ni pe awa da le da pe iwo o tin jese ati iwo o si lara mari ti e ma ntari ni o eleke ta o wa ni pe ta fi gbodo ni sunna di dada fun wa ni pe eni ta n pariwo sunna re yi oluwa lo ran ta lo ran jama oluwa lo ran o oluwa so fun wa nu alquran oluwa ni laqad manna allahu ala almu'minina idh ba'atha fihim rasulan min anfusihim ona lemi olohun o ba se dera fa won olugbagbo ododo ngba mu gbe jade laarin won odise kan olohun lojise yin tin wa ni ko mo se fun won ni pe yatulu alaihim ayati awa mi emi olohun yo mo ke fun won wa yuzakihim yo tun wa ma fo ohun ti mo nti e ohun tun ma fo won mo wa yuallimuhum alkitaba wal hikma yo ma wa ko won ni alqur'ani yo tun wa ma ko won ni hikma todo ara ti e tin je sunna ita ko la todo ara ti e on na oni bi to na tin bo o an bo wa be oni sin idi keta re ye pe annabi muhammad sallallahu alaihi wasallam ta ran allah uti se olorun ni a je pe ti eyan ba ile tin tele sunna ta le nta ni hun automatically olorun ni yan tele tori pe olorun mi ran lo pass si wa o da ki una li yo alquran wa la mare alquran ni wan najmi idha hawa ma dalla sahibukum wa ma gawa wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha subhanallah alqurani o ko fira wa bura kilo abi buwari lori oni ma dalla sahibukum wa ma gawa eni yin tara sin ti se mo ko so nu o oju ona lo wa o ko sina kódà kò sàgbákòkò sórí ibú ẹ wá gbọ́rọ̀ rẹ̀ yìí dáadáa wà máa yàn tíkù ànìláwà ọ̀rọ̀ tó bá ilé sọ fún yín pọ̀ lámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn yìí kìí ṣe ń tó wú òun ló sọ ìfẹ́nu tí ẹ kọ́ o ìnáwó ilà wà yóò yóò hà gbogbo tó bá mú wá wà yìí ni o nǹkan ní sọ̀rọ̀ mọ́ ẹni bá mọ̀ pé òun fẹ́ tẹ̀lé ọlọ́run dandan ni kó tẹ̀lé sunna àbí dandan kọ́ dandan ni sunna o dandan ni kí ni jama sunna o dandan ni pẹ̀lú àwọn àlàyé tá à ń ṣe yìí ìdí pàtàkì nu dandan ni sunna ọlọ́run dákun mọ́ ṣàjẹ́ àlẹ́ ṣe sunna ẹ sàmì jama bá a ti ń wí yìí inú kálukú ló máa dùn onu ya lera re pe semi no ma se sunna ni ebi mi na sa n kirun ebi mi na sa n gbawe iba nabi na si o si kirun anabi na se kini o gbawe o si won try o se kila gbe o try
da kun gbo te la nabi ni ona eyo kan to wa ya pa nabi lona ogorun era kun omo ti baba re bi baba se kini baba bi ama laaro oni opon mi ti baba o fi we sile iwe o se daada abi o se daada ama leyin po ba pon mi sile iwe ko si nkan mi ti baba le be mo baba o mo lo bayi onu si ma nje ta ba nso awon do gboro si baba lenu se nbe nu won ko wa ni a se mi ni mo pon mi iwe laaro ni ki la fa ni omi iwe re omo yi ona to ti ya pa re ni so di bi tin wo ni pe won na fe wo pe ah asi dada ne ka se sunna ilo to po ba fe kara re kun iwo na yara re wo gbogbo ona lo fi juwo ju sele fun annabi muhammad pataki julo gbogbo n to ba se po fe fi ri olohun oba wo gbogbo to ba se pe o fe fi ri olohun oba wa wo dada ni o olohun oba lo ja mo nisin pe in to ba wa latodo annabi wa ma yantiqu anil hawa in huwa illa wahyuha olu ala annabi oni so fe nu in huwa illa wahyuha gbogbo ti o ba so wa yi ta fi ranse si ni wa yi ta se kini ta fi ranse si in ta fi ranse si ni o ma so nitori pe ohun gangan fun ara re koni so kini koni so fe nu وَمَا يَنْتِقُ عَنِ الْهَوَى إِنْ هُوَ إِلَّا وَحْيٌ يُوحَى آيَا ni agbara pupo awon diri ta fi ni asidadan ni sunna asidadan ni kini sunna idikeji tori asiko orile di olawa alakoko pupo ni pe alqurani na wa pase fun wa pupo lori pe dada ni sunna alqurani o se kila pe o pase fun wa pe dada ni sunna alqurani no so pe dada ni sunna alqurani no so pe kini dada ni sunna dada ni la nabi sallallahu alaihi wasallam aya wa po aya se kini aya wa po o po bo aya to njuwe pe dada ni sunna agba bere insha Allah leyin iseju mewa nisin a fi iseju mewa na le lati fi gba oni to ba mo mi ti wo iseju marun loku ta ni a ma wonu awon aya kokan olo ma sa fun alagbo yi oro re amen alqurani ja mo pe dandan ni o si aya se kila pe le kan aya po ti re o ti poju dan fun oni kan olúwa sọ fún wa nínú alukurani pé wà máa àtàkùnmù rọ̀ṣúlù fàkúrú wà máa nà hákùnmù ànúhù fàǹtàhù kí lọ́tún wá kí má wà máa àtàkùnmù rọ̀ṣúlù fàkúrú aya kọ́kọ́ di aya nìmú lásán aya níjà mọ̀ pé dandan ni sunna o olúwa ní ohunkóhun tí òdíṣẹ́ náà bá ti mú wá fún yín ta lòdíṣẹ́ náà in tó díṣẹ́ bá mú wá fún yín kí là ń pè ní sunna in tá nàbì mú wá fún wa in tá ń pè ní sunna ni in tó díṣẹ́ mú wá fún wa ọlọ́run wa ní in tó díṣẹ́ bá mú wá fún yín fàkúrú ẹ gbà mú ma àtàkùnmù rọ̀ṣúlù fàkúrú aṣẹnu olúwa ni wà máa nà ha kún mọ ànúhù fàǹtàhù ìdúrà ilé wa kọ fún yín pé ẹ kú òun bẹẹ ẹ ṣe kíláwì tó bá ti ní ẹ kú òun bẹẹ fàǹtàhù ọlọ́ni ẹ sì máa jáwọ́ fàǹtàhù ẹ máa ṣe kí ni ẹ máa jáwọ́ pé èmi ò sí mọ́ èmi ò sí mọ́ ibi ajẹ pé ẹni tá a lò tẹ̀lé sunna lẹ́yìn tó tẹ̀lé aya yìí
gbogbo ta ni ba ti wa ni e ma se e ma se e ma se ki won na ma wa se ko ma wa se ko ma wa se n to ba ti wa ni e jina si e jina si e jina si ko ma wa jina si ko ma wa jina si ko iwo gangan lo n tele sunna agboro solo n lenu sinu ni won na da ku ma ronu si aya ni o ma ataakumur rasulu fakhudhu وما نهاكم عنه فانتهوا داكو كي لو تون وا ما وسورو ما كوما كوجي بايا مي او الامام الشافعي عليه رحمه الله ان با وون رونو سي سوره كان دون القران سوره العصر ان وا وونو سايا سي سوره اني اه لو ما انزل الله سوره حجة على خلقه الا هذه السوره لكفتهم ekani olohun so eri mi mo kale fa awon eru e pe ohun ohun fe nkan kan lodo won koja aya yi ojito won sey lo ri pe dandan ni sunna yo ba saya mi nu alqur'ani mo koja pe wa ma ataakumur rasulu fakhudhu wa ma nahakum anhu wala otito ka to ma so pe aya koja ti aya se kini opo to pe oro gbọ da si afika tele abeluwa ko ma sa fun alagboye oro re amen abeluwa ko ma sa je koro na oye wa awon ti o pe wole ejan mo number ti won pe si number ti a pe si lati bere bere ta ba fe bere o ni 070 45 52 06 73 070 45 52 06 73 olo ma sa fun ani agboye oro re amen Olorun ma sa joro Olorun ma sa jo iye ni gbọkan wa eja sa mi jama aya yi o ti koko juwe fun wa pe dadan ni sunna eja tun wa tesi waju ka tun te kini ka tesi waju aya mi tun wa nbe nu alquran oluwa ni laqad kana lakum fi rasulillah uswatun hasanah لقد كان لكم في رسول الله أسوة حسنة. الله يا ألواني لمن كان يرجو الله واليوم الآخرة وذكر الله كثيرا. ألاني يا رايو أنيه لقد كان لكم في رسول الله أسوة حسنة. Ọlọ́run ni aláwòkọ́ sí tẹ́ ẹ wòkọ́ sí àwòkọ́ sí dáadáa tẹ́ ẹ rí kọ́ sí etí mẹ́lá ròdìṣẹ́ ọlọ́run o. Ẹ bá láti ròdìṣẹ́ ọlọ́run ń tẹ́ mọ wòkọ́ sí ti ń bẹ ní. Ọlọ́run ni àmọ́ gbogbo èèyàn náà kọ́ ni ọ̀mú láwòkọ́ sí. Ìwọ náà máa wo pé irú àwọn àwòrán ọlọ́run wá wí. Ọlọ́run ni ìmọ̀ǹkà náà yẹ́rùjọ lọ́ha wọlé ẹni tí ó rí ànábì mú láláwò kọ́ sí olẹ́ni tí ń ro kan pé yé ìmọ̀ pàdé ọlọ́run níjọ kan ìmọ̀ ṣe kí ni dandan ni sunna àbí dandan kọ́ tó bá ti ń ro kan pọ̀ fẹ́ pàdé ọlọ́run àbí kọ́ gbà ànábì kalẹ̀ ní aláwò kọ́ sí ẹ̀dá púpọ̀ lọ́ọ́ ti wá gbà ànábì ní aláwò kọ́ sí ànábì ò sí láàrin wa wọn nísìnyí pẹ̀lú bọ́dí àti gbà ànábì gbìn sínú sàárè bó lọ ti fẹ mú ànábì láwò kọ sí àwọn ọ̀rọ̀ rẹ̀ tá a bá ń lẹ̀ ní sunna rẹ̀ ni gbogbo ànábì máa ń ṣe báyìí ìmọ̀ ń lọ báyìí ìmọ̀ ń sinmi náà báyìí ìmọ̀ ń kírun báyìí ìmọ̀ ń gbàwẹ̀ báyìí ìmọ̀ yọ̀sàká báyìí ìmọ̀ ń ṣe sàárà báyìí gbogbo ìmọ̀ ń ṣe báyìí ìmọ̀ ń ṣe báyìí ìmọ̀ ń ṣe báyìí ìwọ náà ọ wá sí àmójútó rẹ̀ ọ sì kí mo pé ọ ṣàmójútó rẹ̀ gbogbo tọ́lá ànábì máa ń ṣe òun ìwọ náà máa mójútó gbogbo ẹ̀ ìwọ náà fẹ́ sórí nínú gbogbo ànábì ni ẹ mọ̀ sí báyìí ẹ mọ̀ sí báyìí ẹ mọ̀ sí báyìí kí ni ìwọ náà máa ṣe sí gbogbo ẹ̀ ìwọ náà máa sá fún un pé èmi ò fẹ́ sórí ìwọ èmi náà fẹ́ bá ànábì wọlé ọ̀la mo sì fẹ́ bá ànábì wọlé ọ̀la ọlọ́mọ sá fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀ dandan ni sunna aya di mélòó tó ń balaya pọ̀ ó pọ̀ buhaya níbi kan nu alukur'an olúwa tún ní àyíbá àmọ́ alẹ́ lómi tí ó mọ̀ ní ẹ̀kan ń pariwo ànábì ẹ̀kan ń pariwo ànábì ní ṣe tó kà ànábì pẹ̀lú mi ọlọ́run
elo emi olorun lo wa bi o si to kan anabi agbe lo afi wo olorun lo wa olorun ni so fun won ri anabi kul in kuntum tuhibbuna allaha fattabi'uni aya kan aya mi tun ni pe wa man yuti'ir rasula faqad ata'a allah matara re o mo ya mi dadani sunna oluwa ni olo bere mi olorun wa bi ari temi olorun lo be se alemi olorun lo be tele wa man yuti'ir rasula faqad ata'a ala ni ko si wa ala anabi na ni o mo tele o sa le re mi ma tele olorun ni tori wa man yuti'ir rasul nikeni to ba ile telu ti si ohun faqad ata allah o ti tele tani ti tele olorun wa subhanahu wa ta'ala wa man yuti'ir rasul faqad ata allah so ni gba awon oro yi o lagbara po olorun ba nja mo mo pe lawon aya yi pe ani dandan ni sunna wa wa aya keju na pe ya nabi tun ju oye won ai ba mo ẹni bá fẹ́ mọ fi tèmi ọlọ́run ọba ṣe bojúbojú tó fẹ́ mọ da nǹkan rújo iye wọn kul in kuntum tuhibbuna allaha fattabi'uni yuhibbukum allah sọ fún wa pé kálẹ̀ balẹ̀ nífi ọlọ́run yà nábì ke pariwo ẹ kul wi in kuntum tuhibbuna allaha fattabi'uni kani lo to le feran allah fattabi'uni imi muhammad ya sateli a je pe gbogbo eni ba fe fi ife olohun han ge mo ni fe olohun mo ni fe olohun to fe fi ife olohun oba han nbi ta ti ri lara re oni ti tele re fun annabi sallallahu alaihi wasallam bo ba ti tele annabi to ati bo ba ti tele annabi ma ninjuwe bife olohun se to ati bife olohun se ma lori igbaya re kul in kuntum tuhibbuna allah fattabi'uni yuhibbukum allah to ba tin tele annabi olohun ni wo ma ori mi olohun wa ni fe re koda iwa ni fe re nikan wa yaghfir lakum it wa fun ori awon ese re it fori eje o asori de to nbe bi ka tele annabi asa tun mara foriji lori awon ese wa dadan ni kini jama dadan ni sunna ayo li se islam yi afi pelu sunna ola wal fasi la amale pana gari pe i'lam anna al islam huwa sunnatu wa sunnata hiya al islam i'lam أن الإسلام هو السنة والسنة هي والسنة هي الإسلام. لما كان بين الإسلام ولو كم يجي كذا كم هي السنة. يعني يا وين بابا واتن بوان لي بوكو كوكو كذا وين يان سو سنة أو كتي أكون هو. إيه على كتان كتي إيه كتان كتي أو كتي سنة كون هو يسو تمارين هو. إيه يوم أنك بملكي فيا وين يرونا باو. àwọn yẹn gba àwọn àparọ ọgbọ táwọn ọba ti láwọn ṣe súnà báyìí wọn kàn kó mílíkì wálé fún yín ni mílíkì bá ti wọn pè é wọn kàn kó mílíkì wálé fún yín ni wọn wá julẹ fún yín pẹtọ gbogbo breastfeeding tẹsí fún mi láyé òun náà rí mu dá padà ìpàdé wa ojú dá láyéra súnà kọ ń wò ó àwọn tó wá láwọn kan máa ń ṣe bẹẹ àti ń bèrè ti pẹ pé ọmọ tó ṣe bẹẹ fún ìyá rẹ àti ìyá tán tiẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ẹ bá wa wá fóònù nọmba wọn ẹ bá wa wá home address wọn ká lọ rí kí wọn lè pèsè lóòótọ́ lọmọ yìí ṣe bẹ́ẹ̀ ọmọ yìí ọ̀hún dá ẹja rí ó dá ẹ bá wa wá office address wọn ẹ bá wa wá company address wọn ká wá wọn lọ àṣírọ ni kò sí ti ń jẹ bẹ́ẹ̀. rí nǹkan kan mú wa láti wọn náà ẹ kàn fi blackmail àwọn èèyàn ni ẹyin ìyá wẹ̀yìn bàbá wa dandan ni sunna ẹyin ìyá wa ẹyin bàbá wa dandan ni ká ṣe sunna ẹyin ìyá wa ẹyin bàbá wa ẹ̀dàkọ̀ ẹ̀jẹ̀ àjọ máa ṣe sunna. ẹni tá à ń pè ní sunna nínú ṣe ẹ wá rẹ nìkan ládùúgbò rẹ ẹbẹ ìyá wa ẹ wá rẹ nìkan ẹ wá rọ ọmọ kan lẹ́nkùn lẹ́yìn ọmọ níwájú ọmọ oníwàkiwà
inte oko mo wo ni pe inte mo pe lo sunna o ma ni ta fi ti sodo anabi olodun tu wa la anabi un afika mo tele sa anabi wa jo ni wakiwa e ko bi mo ti gbe le kan pe gbogbo nti je iwa iwakiwa keni mo ni te mbele kun gbogbo nkan wa ti fo gbogbo e ku oni gbaya anabi eyin wa ro mo kan ti ni kon kina ama kan wa ya omo ni wakiwa era ko ke ti mo pe sunna du oloto o na se kini odo e ma fo ohun george sunna e ya ma so fun oni pe oporo ni o okan pera re ni sunna ni o o yi se sunna okan pera re ni ahlus sunna ni o o yi se ahlus sunna jama inta fe di mu bi ikhtisar ni pe dada ni pẹ̀lú àwọn ẹ̀rí àwọn aya àtàwọn ahadith eléyìí tí a ń kí fúnra wa yìí ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́dàkùn mọ́ṣá sí wa lórí sunna ọlọ́dàkùn ọgbà sunna kú lọ́wọ́ wa ọlọ́run sunna tànẹ́bùwa muhammad sallallahu alayhi wa sallam ọlọ́dàkùn mọ́ṣá rí lọ́wọ́ lọ́run kájẹ́rú tí ó máa tẹ̀lé ọlọ́run tí ó máa tẹ̀lé ànábì ọlọ́run mọ́ṣá sí lọ́run fẹ́ gbogbo àwọn ìwọ tó wà mọ ní kòríra sunna lẹmí ọyà sọra rẹ báyìí torí obviously tí wọn náà ti gbọ yìí nísìnyí wọn ti di pé àṣeyntọ ń kórìra òun ni títa ní mú wa anabiwa muhammad sallallahu alaihi wasallam tó wàá mọ pé kò ní tá anabi mú wa kọ àṣeyntọ ń kórìra òun ni tọlọrun ọba sọkalẹ láti sánmọ tó wàá fi hàn anabiwa muhammad sallallahu alaihi wasallam ọlọ́run dákun mọ́ṣá fún wa lágbọ̀ọ́ yìí ọ̀rọ̀ rẹ̀ ọlọ́run dákun mọ́ṣá ṣàlékún dáadáa fún wa dandan ni kí la gbé jàmọ́ dandan ni sunna o sunna nàmbà tá a bá fẹ́ ni àbí nàmbà túláàsì ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa bọ́mọ yín bá lọlé kí ó tó dé tó bá ní sunna ló kàn ẹ̀yin náà bóun bá ti ń kọ́ pé sunna ló kàn ẹ̀yin náà máa gbé pé sunna ló kàn o ẹ jẹ́ kí gbogbo wa ká máa pariwo rẹ̀ láwọn àdúgbò wa pé bí a bọ́rọ̀ ara wa dé yìí kí ló kàn sunna ló kàn o má júwe tàríkà èdè kankan fún wa mọ́ tọ̀ríkà tani ọjúwe tọ̀ríkà sunna ni sunna la fẹ́ sí má júwe ìlànà séwù kan fún wa mọ́ júwe kíni fún wa wọ́n bá ní akíró dédé ẹ̀fẹ́ gbọ́ tẹlòmíì mọ́ ẹni kò sí mọ́ sunna ló ṣe kí ni sunna ló kàn o kí la ló kàn jà máa sunna àfa kan ní jẹ́ báwọn àfa ní bẹ ní kiri bẹ́ẹ̀ o kọ́ tá a máa ń pè wọ́n ní ọgbọ́ àfa sunna ló ṣe kí ni àfa kọ́ ni sunna ló kàn kí gbogbo ayé náà máa mọ̀ pé sunna ló kàn ẹ ẹ́ di gbogbo bí kálukú wa bá ti ń yapa ẹnu tá à ń sọ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ yìí kò sí tó fà á ọlá apá àmọ́ tó kàn lọ́wọ́ wa ni ẹ̀yin náà wòlíṣẹ́ bọ́lá ti ní amú ànábì yìí kémi wá dùtọ́wọ́ mi lẹ́ẹ̀kí lánàábì lókù ti ń fẹ́ tẹ̀lé kí wọn náà dùtọ́wọ́ rẹ lẹ́ẹ̀kọ́ lánàábì lókù tó fẹ́ tẹ̀lé kí kálukú náà wá dùtọ́wọ́ rẹ lẹ́ẹ̀ká lánàábì lókù ti yí ẹnu wọn kó abẹnu wọn ò ní kó because ọ̀gá kan lókù tá a nínú bọ́bá ìjẹ́ pọ̀ ọ̀gá kan ní darí gbogbo wa gbogbo abì kan náà lámọ̀ lọ́nu tí dẹ́rẹ́bà ẹ̀yọ̀ kan bá ń wa ọkọ̀ destination kan náà ni gbogbo kọrí sí a ní kó o ní kọ́dísọ́nà yàyín káwà kan lọ́nà yàyín làwọn gbà á wọ dẹ́rẹ́bà kan náà ni wa gbogbo wa àmọ́ tí dẹ́rẹ́bà bá ti pọ̀ ọlọ́mọdé lásídẹ́ǹtì ni ẹni wa ò sì ní jọ kan mọ́ eléyìí mórí lọ́nà lọ́rin eléyìí ní kí ni mi ní wa lọ́nà lọ́rin ọ̀nà bàdágìrì lèmi ń lọ inú ni ẹ̀yin wa lọ́mọ èmi ọ̀nà àjálè ń lọ yàyín eléyìí ní ẹ̀yin wa lọ́mọ èmi ò mọ gun orí omi lọ ní orí ọ̀sà ìlọ jásí kò lòdù òsìntòfà ọ̀gá ọwọ́ yìí ṣe ẹ̀yọ̀ kan ọjọ́ ti lọ ọjọ́ ti lọ ibi là á dùn ó lé ní àmọ́ níbi tá a tún mọ tẹ̀síwájú ní ètò ń bọ̀ náà ni pé èyí ṣe tí sunna fi jẹ́ dandan a ti má wàá yà díẹ̀ wá lé ní a sì láyà sí kí ni ó pọ̀ a tún wá gbìyànjú níjọ́ mẹ́jọ a tún mú díẹ̀ wá abẹ́lúwà wàá bí má nìyí wọ́n kọ́ mi yìí wà yìí ṣe wò fọ́lẹ̀ ọlọ́mọṣẹ́ àṣàlékún mẹ́ni kankan wa ọlọ́run ṣàlékún dáadáa fún wa ọlọ́run ṣàlékún àgbọ̀yé fún wa gbogbo ẹ̀yin ìyá ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ wa lé ọlọ́mọṣẹ́ àṣàkálukú lẹ́sàn-án lórí a ní bí a bá ti gòkè náà là á ti sọ gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń gbọ́ wa ní àbí tá à ń gbọ́ wa ọlọ́run bá wa sàn wọ́n lẹ́sàn-án lórí àwọn tí wọ́n wá ń ṣètò lórí ètò yìí
ti kaluku wa na fi gbo bayi bi a tin gbo olomo saba wa ka ile kunu mizanu hasanati won al ikhlas ma je mo ni tolorun fi man tewo gba se olorun o dakun ma sa ju pe si bi se won lo ma da ikhlas won ru awa na olorun dakun ma da ikhlas ti wa na ru awa ta nso ni aba wa ta ngbo olomo da ikhlas ni kankan wa ru gbo eyan omo kiuna ta wa jo nbe nu studio ya yin olorun dakun ma sa sale kun daada fun wa imani kaluku wa nwa olorun ma sa fi ma na ke wa o o sami fun radio afa olorun sale kun mo fun gbo wa je ko ye wa ju bayi lo bo ba ye wa ja wa fi wulo fun sunna o ja fi ma seru fun sunna ka bi seru fun sunna ta ba ti bi seru fun sunna o a fi seru fun olorun na nu automatically tori pe olorun lo ni baba ti run wo ati ka wo annabi baba ti gbodo annabi wole nbo la wa ja si aja sodo olorun aje ona to tara dodo olorun o na ni ka gbodo annabi wole eta kun gbogbo wa eja jo po kan wa po olorun sa sale kun da fo wa wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته.